ẹ̀yin náà máa yìn ọlọ́run tí ò jẹ́ kí ìlà kọjá kó gbé yín lọ. À ń repo ní close to 700 naira síbẹ̀síbẹ̀ àánú ọlọ́run tún mú wa wà. Mèsàpá wá sọ wípé Jésù èmi rọ́wọ́ rẹ̀ láyé mi. Mo rí o, mo rí o, mo rí sáré láyé mi. Mo rí o, mo rí o, bí mo sílẹ̀ kéré, ó fàánú gbà mí. Ẹ ṣé olóore, bí mo sílẹ̀ kéré, ẹ fàánú gbà mí o. Ẹ ṣé olóore, mo rọ́wọ́ lọ láyé mi. Mo rí o, mo rí o, mo rí sáré láyé mi. Mẹ́sàn-án, mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ẹ ṣé olóore, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ẹ ṣé olóore, nítorí wọ́n kóra wọn jọ lọ́nà kan sà. Bàbá mi ò fẹ́ mímí fún wọn. Wọ́n kóra wọn jọ púpọ̀ púpọ̀. Olúwa sára wọn sì túká. Ará ilé mi wọ́n wà níbẹ̀. Gbogbo wọn náà kàn jàgbá lọ́kọ̀ọ̀kan. Torí mo ní bàbá kan tí ó gba gbẹ̀rẹ́. Òun làbíyamọ tó tó. Kí lẹ wí Ọlọ́run? Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run! Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mi ìbìbì sọ́lọ́run ò lẹ́wọ̀. Ọ̀yá àjòkún bàbá. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde. Èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ṣèyanu. Àwọn táyé tìtìtì tọ́lọ́run ò jẹ́ owó. Ó yá jó.